ẹgbẹ́jọ́. Àṣẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ẹgbẹ́jọ́. Ìsàlẹ̀ ẹlẹ́ẹ̀lẹ́ gógógógó ẹgbẹ́jọ́. Pàdé mi ní ìsàlẹ̀ thunder. Wá ṣeré ọmọ. Àwọn dà. Ṣé bí Naija nìyẹn o? Sisi ó ṣe wá ń gbẹ̀sẹ̀ bí òyìnbó. Ó ṣàmọ̀rú ẹ̀. Sisi ó ṣe wá ń pàjó lẹ́kún bí òyìnbó. Ọwọ́ gbàlẹ̀ ṣá ẹsẹ̀ bá kọ́ta. Orí wa ń fi dùgbẹ́dùgbẹ́ bí àdámà. Góńgó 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 tọ́ndà. Ìbàdí nìjọ wà ẹgbẹ́jọ́. Ẹgbẹ́jọ́. Ẹ káàárọ̀ ní gbogbo tẹ́ tí ń wò wá jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà àti ní gbogbo ibi tí ọwọ́jà ìkànnì ìṣọ̀kan ọmọ Oòduà mídíà tó ń dé ní àárọ̀ yìí ọjọ́ 13 oṣù kẹta ọdún 2023 òun náà là ń kí yín pé ẹ káàárọ̀ o ẹ káàsán tó bá jẹ́ pé àsán ló bá yín tó bá dẹ̀ jẹ́ rọ̀lẹ́ náà ni ẹ kú rọ̀lẹ́ tó bá dẹ̀ jẹ́ alẹ́ náà ni àbótún jẹ́ òru bẹ́ẹ̀ náà là ń kí yín pé ojúmọ́ ire fún gbogbo wa níkànnì ìṣọ̀kan ọmọ Oòduà TV. Pàdé mi ní. Mo máa kí yín tẹ̀sọ́tẹ̀sọ́ máa kí yín tológun ní ìgbọ́nì yìí nípasẹ̀ aláṣẹ olùdarí ilé iṣẹ́ yìí Prince Adémọ́lá Omíyalé ni mò ń kí yín èmi náà ni ọ̀rẹ́ yín olólùfẹ́ yín tó ń kí yín pé ẹ káàbọ̀ sórí ètò wa ọ̀rọ̀ tó ń lọ trending news òun la pè é kò sí nǹkan tí a fẹ́ máa sọ náà bí ó ṣe àwọn ìròyìn tó já ìròyìn tẹ́ ẹ ti gbọ́ lópin ọ̀sẹ̀ lọ́sẹ̀ tó kọjá àti tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Better watch your waist now, 'cause we're going right down to the floor now. Meet me right down. Tá a máa sọ náà ní ìkànnì yìí kìnìún rédíò tó ń gbóhùnsáfẹ́fẹ́ ní ìjánu Nàìjíríà àti pàápàá jùlọ àwòdì tó ń wo gbogbo rédíò yòókù náà ni ní ìlà ìwọ̀ oòrùn wa ní Nàìjíríà. Tó ń ṣẹlẹ̀ kí ni àwọn nǹkan tó ń ṣẹlẹ̀
ọ̀gágun Godwin Emefiele wọ́n ti ní kí a máa náwó lọ àwọn owó tó àti kọ̀tì àbí ìtàn gbà tán láàgbọ́dọ̀ námọ́ ní Nàìjíríà 200 naira 500 naira àti 1000 naira ṣùgbọ́n ṣé bẹ́ẹ̀ lórí bí gbogbo ibi tá a ti wà ṣé bẹ́ẹ̀ lówó náà rọrùn láti ná pẹ̀lú nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ náà pẹ̀lú gbogbo àwọn báńkì wa ní gbogbo ibi tá a wà tó ṣe pé owó èyí tí wọ́n gbà tán sọ pé ká má ná mọ́ ẹ̀ owó gúdẹ tán dẹ̀ tún ná fún wa táyé àwa gan fúnra tá a tún rí ná náà láàrin ara wa ǹjẹ́ ó bójúmu. ilé ìdájọ́ tó ga jùlọ ìyẹn Supreme Court wọ́n dájọ́ ní ọjọ́ 13 nínú oṣù yìí náà wípé owó yìí ó ti di níná fún gbogbo wa fún gbogbo mùtúmùwà lórílẹ̀ Nàìjíríà ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ pé bá a bá gbowó yìí ní báńkì bá a bá fẹ́ dá padà sí báńkì bá a fẹ́ fi sanwó padà tàbá fẹ́ fi rajà lọ́wọ́ àwọn èèyàn gan ní káràkátà ó ti di wàhálà sí wa lọ́rùn. gbogbo nǹkan tá à ń rí yìí ó fi hàn pé ilé ẹjọ́ dájọ́ ààrẹ orílẹ̀-èdè wọn ò fọhùn bẹ́ẹ̀ ni ẹni tó wà ní ìgbọ́nu ètò òfin ìyẹn Abubakar Malami òun náà ṣe tí ọ̀gbọ́n yín ó kọtí ẹ̀gbọ́n yín sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ ni Godwin Emefiele tó jẹ́ gómìnà báńkì àpapọ̀ àwọn náà wọn ò fọhùn. gbogbo nǹkan tá à ń rí ó bàyàn nínú jẹ́ ó dẹ̀ gbomi lójú lọ́wọ́ ẹ̀ nítorí ẹ̀mí ń lọ sí ní gbogbo ibi tí àwọn ọkùnrin wa náà tán lọ ká tún wá ní lọ́kàn náà pé ká dẹ̀ fitofito yín lójú náà létí pé àwọn ilé epo wọn tún gba owó àtijọ́ yìí lọ́wọ́ àwọn èèyàn wọn á ní kán fi ATM wọn kán fi ra epo ni. pẹ̀lú nǹkan tó dẹ̀ wà ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ó dàbí pé àwọn gómìnà bíi 10 wọ́n tún kóra wọn pọ̀ wọ́n ti láwọn máa lọ tún pe ìpẹ̀jọ́ lórí Godwin Emefiele àti Abubakar Malami pé wọ́n dáhùn sí òfin tí ilé ẹjọ́ àpapọ̀ tán dá lọ́jọ́ 3 oṣù kẹta yìí. kásún káfò pẹ̀rẹ̀ lọ sí ètò ìbò tí ó wáyé tí ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu tán fi agbára tán sún sí iwájú di ọjọ́ 18 oṣù kẹta tá a wáyé ìjẹta ló yẹ kí á di ìbò gómìnà àti àwọn aṣojú ṣòfin wa ní ìpínlẹ̀ ṣùgbọ́n tán nítorí pé àwọn ní láti tún ẹ̀rọ BVAS ṣe láti rí pé ó kópa tó tún jọjú ju èyí tí wọ́n lò lọ nígbà tá a dìbò ní ọjọ́ 29 oṣù kejì fún tipò ààrẹ àti ipò ti àwọn aṣojúṣòfin ní ti àpapọ̀ Senate àti House of Rep ilé aṣòfin kékeré àti tàgbà. ṣùgbọ́n kan tó wà ńbẹ̀ náà ni pé àwọn ẹgbẹ́ méjì tó kù tó ń tako èsì ìbò náà àrí PDP àti Labour Party wọ́n láwọn faramọ́ wípé ó di dandan káwọn wo àwọn ẹ̀rọ yìí gbogbo kùdìẹ̀kudiẹ tó wà ńbẹ̀ wípé bọ́n ṣe lò ó láti gba àwọn èsì ìbò láti ibi tá a ti dìbò tán fi ṣọwọ́ sí ti ìjọba ìbílẹ̀ tó yẹ pé láti ìjọba ìbílẹ̀ náà ti fi ṣọwọ́ sí ti ìjọba ìpínlẹ̀ kan tó ṣẹ̀ wá tàtàpínsẹ̀ lọ sí ìjọba àpapọ̀ ìyẹn ní olú-ìlú Àbújá ní ilé ìjọba àpapọ̀ ti INEC
ọ̀gágun Mahmood Yakubu wọ́n ti ní gbogbo nǹkan táwọn ń ṣe. Ọ̀jọ̀gbọ́n yìí náà dẹ̀ fi yé wa lójú pé ní òpin gbogbo dídùn lọ́sàn-án oṣù ǹjẹ́ ó wá rí bẹ́ẹ̀ àbò máa rí bẹ́ẹ̀ torí ìta kọ́kọ́ rí ní èyí tá a dì ìbò ààrẹ gbogbo kọ́nu kọ́ tó wà ń bẹ̀ ó rí bákan bákan ṣùgbọ́n ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu wọ́n fi ń dá wa lójú pé ọ̀tẹ̀ yìí iyán ti dàtúngún ọbẹ̀ ti dàtúnṣe. Ní òpin ọ̀sẹ̀ tó kọjá ìpínlẹ̀ Èkó wọ́n ṣe nǹkan kan gbogbo àwọn mọ́tò tó ń gbà lọ́wọ́ àwọn èèyàn fún àwọn òfin kéékèèké wọn láwọn yọ̀ǹdẹ̀ fún wọn kán má sanwó rárá. Bẹ́ẹ̀ ni ìpínlẹ̀ Ògùn àti Oǹdó wọ́n bẹ̀rẹ̀ sí sanwó àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì nípasẹ̀ pé wọ́n rò kàn pé bóyá ètò ìdìbò yóò wáyé ní ìpínlẹ̀ wọn. Pẹ̀lú ti Borno àwọn náà ṣe bẹ́ẹ̀ pé láti fojú àwọn èèyàn mọ́ra. Pẹ̀lú pé lọ́wọ́ tá a wà yìí ọjọ́ 18 oṣù kẹta sátidé tó ń bọ̀ táwọn wò lọ́ọ̀kan yìí náà ládìbò yan àwọn gómìnà wa àti àwọn aṣojúṣòfin wa ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ǹjẹ́ pẹ̀lú bọ́n ṣe sún ọjọ́ ìdìbò ìsíwájú ipa wo ló máa kó lórí àwọn elétò ìdìbò àti àwọn tó máa dìbò? Má gbàgbé ọ̀rọ̀ tó ń lọ trending news bá a ṣe máa sọ ní ìdàbínibí wa náà la máa fi èdè Gẹ̀ẹ́sì máa fi gbé lárugẹ. Welcoming you on the trending news, the latest happenings in Nigeria and what you ought to know concerning our forthcoming gubernatorial elections and the act of what the CBN and the Ministry of Justice and the CJN have been trying to do, not obeying the rule of law from the Apex Court. It's no longer news that on the 3rd of this month, March 2023, the Apex Court gave a ruling that the old Naira note would be a legal tender in the economy. As it is, it seems that the CJN, Abubakar Malami, and the governor of Central Bank will be probably charged for contempt of court due to the fact that they've not obeyed the court ruling. And with the look of things, while the judgment was given on the 3rd of March, it was more or less another bone of contention when the CBN governor, through the Directorate of Information from the CBN, gave a fiat press release that the old Naira note should be dispensed by the commercial banks, which was done. And till date, we have been receiving the old Naira note over the counter and through the ATM. But unfortunately, you cannot spend the old Naira note within the economy, and hardly can you even return the money back to the banks. It's a shameful act, and I tag this to be Nigeria is in a state of confusion. If the Commander-in-Chief of Armed Forces,
President Muhammadu Buhari could have given a fiat order that 200 naira notes should be spent across board in Nigeria, and which was consented to, and he gave us 60 days to spend this money. And in a nutshell, he decided that the 500 and 1,000 naira note should not be recirculated into the economy until the new notes are eventually released. But as it is, the CNC has kept mute, the Minister of Justice has kept silent, and the governor of CBN has not even spoken a word. But really, there was another counter press release that says the CBN has not authorized the commercial banks to dispense the old naira notes. Let me go back memory lane, where we have the military in government, and we have Andoaka as the CJN. We have Onogorua as the CJN. Then, these military rulers were answerable to the court of law. Even I know then that they have the Supreme Headquarters, who was the highest ruling decision body in Nigeria. But as it is, it's like the present administration has not taken toll of listening, adhering to the rule of law in Nigeria. It will interest you that 10 states have come together to say they will be challenging and suing the CJN and the governor of Central Bank for contempt of court now. And by Tuesday, that singular decision will be taken, for they will be filing a suit on that in the Supreme Court. Let me switch gear to the Beavers and INEC, where Professor Mahmood Yakubu has said there won't be any hitches concerning the Beavers machine towards the gubernatorial election and the House of Assembly election come 18th of March. It was shifted from the 11th to 18th for them to reconfigure the Beavers machine. But as it is, the Labour Party has said they will come round the INEC headquarters in each state, protesting that they were denied from the law court to inspect the Beavers machine. And who knows what will eventually happen. But the security personnel must be on top of the situation so that we won't have any anarchy within our states. Don't get it twisted. I'm yours sincerely reporting for duty. Ayode Jolalekan Olowo Okorun. This is the lion of the airwaves of our radio station in Nigeria, the eagle eye of our radio station in the southwest of Nigeria. Under the able leadership of Prince Ademola Omiyale. Ẹ jẹ́ kí n mú báyìí lórí ti Beavers machine yìí tí ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu tán ni yóò ṣiṣẹ́ ju bá a ṣe rò lọ, pẹ̀lú pé àwọn ẹgbẹ́ Labour Party wọ́n ti ń finú jáná, wọ́n dẹ̀ ti ń fi ikùnlukùn náà pé gbogbo ìpínlẹ̀ làwọn máa lọ, gbogbo ibi tí ilé
iṣẹ́ ètò ìdìbò ìyẹn INEC tó wà káàkiri làwọn ti máa fẹ̀hónú hàn pé wọn ò jẹ́ káwọn wo àbí káwọn ìtọpinpin bí BVAS machine yìí bó ṣe ṣiṣẹ́ sí pẹ̀lú gbogbo nǹkan tó wà nínú ẹ̀, ìyẹn orúkọ àwọn èèyàn tó dìbò nígbà tá a dìbò ní ọjọ́ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n oṣù kejì tó lọ fún tìbò ààrẹ, tá a dẹ̀ ń wò pé kí ló fẹ́ ṣẹlẹ̀ ní ọ̀la. ọ̀rọ̀ tó ń lọ lẹ́tọ̀, ètò lọ̀rọ̀ tó ń lọ, òun náà là ń pè ní trending news. bó bá ṣe ń lọ náà là á máa tẹ̀lé. pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ètò ìdìbò pé wọ́n fẹ́ ṣe òfintótó bí BVAS machine bá ṣe lò ní ọjọ́ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n oṣù kejì pẹ̀lú pé ẹgbẹ́ PDP àti Labour wọ́n ṣà ń fapájánu náà ni pé àwọn gbọ́dọ̀ rí òkodoro nǹkan tó ṣẹlẹ̀, ṣọ́n ṣèrú ìbò ni àbọ̀n ṣèrú ìbò. ṣùgbọ́n nǹkan kan tó dé mi lójú ni pé gbogbo bọ́n ṣe fi ẹ̀rọ ọ̀hún tán fi ránṣẹ́ gbogbo nǹkan tí a lò ní ibi ètò ìdìbò kọ̀ọ̀kan tá a ti dì í tán lè fi ránṣẹ́ sí ìjọba ìbílẹ̀, láti ìjọba ìbílẹ̀ wọ́n tún ṣe kò kárí ẹ̀ náà fi ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ kan tó ṣe fi ránṣẹ́ lọ sí Àbújá. àwọn ibi tí wọ́n ti dìbò yìí wọ́n kọ sílẹ̀, àkọsílẹ̀ wọn náà ó gbọ́dọ̀ bá nǹkan tó wà lórí BVAS machine mu. tó bá ti bá mu, èmi rò pé kò sẹ́jọ́ mọ́ tẹ́nìkankan fẹ́ rò. àwíjàre tó wà lọ́wọ́ INEC wọ́n á padà sọ fún àwọn ẹgbẹ́ òṣèlú tó ń finú jánú yìí. kíní kan ni mo kàn fẹ́ kó yé wa pé bá a ṣe dìbò ti ìbò ààrẹ ó yàtọ̀ sí bá a ṣe dìbò ti ìbò gómìnà àti àwọn aṣojúṣòfin ìpínlẹ̀. ìdí abá ni pé tá a bá wò dáadáa káàdì ìdìbò kan náà là á lò, ṣùgbọ́n kan tó wà ń bẹ̀ ni pé orúkọ tí ó máa gbé jáde òun ló yàtọ̀ síra wọn lórí máṣíìnì yìí. kádẹ̀ tún ní lọ́kàn náà pé bọ́n ṣe máa fi èsì ìdìbò yẹn ránṣẹ́ sórí RF, ìyẹn gangan tó máa ṣe ojútọ̀nà bí ètò ìsìdìbò bó ṣe ń wọlé, òun gangan ló tún yàtọ̀ síra wọn. ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, iṣẹ́ wà lọ́wọ́ INEC láti ṣe. àwọn kùdìẹ̀kudiẹ tán rí náà òun náà láwọn ń ṣe tán láti tuntun ṣe. ṣùgbọ́n ẹ̀kọ̀ọ̀kan tí kùdìẹ̀kudiẹ bá wà, INEC náà tún di ẹ̀bi lé àwọn tí wọ́n gbà láti wá bá wọn ṣiṣẹ́ tí ì ṣe ojúlẹ̀jà òṣìṣẹ́ wọn gangan, ìyẹn tó ń pè ní ad hoc staff. ìyẹn ló wá ń mú mi ro kàn pé ṣé ọjọ́ méjì mẹ́ta tán fi ń dá wọn agùnbánirọ̀ yìí àtàwọn kọ̀ọ̀kan tó ń gbà tó ń kó mọ́ra, ṣé ọjọ́ méjì mẹ́ta tán fi ń dá wọn lẹ́kọ̀ọ́ yẹn ṣó dẹ̀ tọ̀nà láti jẹ́ kán mọ gbogbo òfin àti bí iṣẹ́ náà ṣe máa rí, bí iṣẹ́ náà dẹ̀ ṣe máa lọ. ní ìwòye tèmi, nǹkan kan tí mo kọ̀ rí bẹ̀ ni pé tá bá ní a fẹ́ máa fi èsì ìdìbò ránṣẹ́ lọ sí ìpínlẹ̀, lọ sí Àbújá, àwọn àkùdé tó wà ń bẹ̀ ni pé iná ìjọba wa ń ṣe mọ̀nàmọ́ná. bẹ́ẹ̀ ni ká dẹ̀ rántí pé gbogbo alátagbà yìí náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọ́n máa ń dákú dájí, ó máa ń bá wọn fínra. ìyẹn gangan ló ṣokùnfà pé ká máa rokàn pé ìgbà wo la tó fẹ́ rí èsì ìdìbò tó máa fi jánà. ká dẹ̀ má gbàgbé náà nǹkan tó tẹ̀ tó ń ṣe àwọn báńkì wa náà nìyẹn pé wọ́n ní ká máa ṣe transfer. báyìí ṣe transfer náà wákàtí kan wákàtí méjì ń gbà míì, ẹni tó yẹ kó gbóògùn ò tí ì rówó gbà, tó dẹ̀ ń di wàhálà sí wa lọ́rùn. ní ìwòye tèmi, ṣé Nàìjíríà ti kójú òṣùwọ̀n láti bẹ̀rẹ̀ sí lo gbogbo àwọn alátagbà yìí bí àwọn aráàlú òyìnbó ṣe ń lò ó?
Have we developed to that level where we can use online real-time banking? Have we developed to use every asset that works with the internet directly, networking system, whereby you can have your what's it called, the result of election delivered to where it ought to be delivered to? There are so many issues begging for answers at this point. When will Nigeria get it right? When are we going to get it right? Is it in this century? Is it in the next generation? Only time will tell. Kí ètò ìdìbò tó dé ní ìpínlẹ̀ Èkó láwọn ti ní gbogbo mọ́tò táwọn gbẹ́sẹ̀ lé àwọn ti yọ̀ǹda ẹ̀ fún àwọn tí wọ́n ṣàṣemáṣe lójú pópó. Mo rò pé wọ́n fi ìyẹn náà wọ́n fi gbé àwọn èèyàn náà mọ́ra ní pé àwọn náà ní ìfẹ́ àwọn aráàlú lọ́kàn. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ni Borno, Ogun State àti Ondo State àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì náà ni wọ́n ti ń fún ní àwọn ẹ̀tọ́ wọn. Ṣé ní ìsìn tá a fẹ́ dìbò ló yẹ káwọn gómìnà yìí náà kàn ṣẹ̀ wá ronú láti sọ pé àwọn fẹ́ ṣe dáadáa lọ́wọ́ tá a wà yìí? Ṣé ṣe pé wọ́n fẹ́ fi búrẹ́dì kó àwọn èèyàn lómi ọbẹ̀ ni? Wọ́n ti sún ètò ìdìbò sí ọjọ́ kejìdínlógún oṣù kẹta ọdún 2023 yìí, ìyẹn sátidé tó ń bọ̀ yìí. Kí ipa wo ni sísún ètò ìdìbò yìí ló máa kó nípasẹ̀ àwọn tá a fẹ́ dìbò fún àti àwọn gangan tá a fẹ́ dìbò lọ́wọ́ tá a wà yìí? Ní ìwòye tèmi, ó fi hàn pé gbogbo nǹkan tó yẹ káwọn ẹgbẹ́ òṣèlú yìí ṣe tán ṣe tẹ́lẹ̀ òun náà máa ṣe. Ṣùgbọ́n ṣé kò ní sí pé à ń ràbò à ń tàbò báyìí? Wọ́n nítorí pé kán bá tàbò kán bá ràbò òun náà ṣe ní ká máa náwó nípasẹ̀ ayélujára, ká máa fowó ránṣẹ́, pé cashless policy làwọn ṣe, pé àwọn tó dẹ̀ kówó wọlé tán kówó pamọ́ pẹ̀lú bullion van tán ní strong room tán ní gbogbo ẹ̀ náà, pé wọn ò ní rí owó yẹn ná. Ṣé lóòótọ́ ni? Gbogbo nǹkan tá à ń rí ṣé ìdùnnú àwọn aráàlú gan ni? Torí pé tá a bá wò dáadáa, àwọn kan ti pé a mọ̀ láti ṣètò ìgbéyàwó, àwọn ìṣílé, gbogbo nǹkan mèremère ní ọjọ́ kejìdínlógún yìí, tó ṣe pé kò ní tún ṣe é ṣe mọ́. Fẹ́ni tó fẹ́ ṣègbéyàwó ní ìsìn ó ti tún di wàhálà sí lọ́rùn. Ǹjẹ́ ò láwa mú bí ẹnìkan ṣe fi ránṣẹ́ sí mi láàárín òpin ọ̀sẹ̀ yìí pé gbogbo nǹkan téèyàn bá fẹ́ ṣe kéèyàn máa, tó bá ti dìgbà òṣèlú báyìí, kéèyàn kọ́kọ́ máa tọ INEC lọ láti máa mú déètì. Kí ni àyín, kí ni àtẹ ẹ̀kọ́ sí pé pẹ̀lú pé bí àwọn èèyàn wọ́n ṣe máa gbọ́ fọkànsọ́kàn àbí fi ojú sọ́nà fún ètò ìdìbò tààdì lọ́jọ́ kejìlá yìí? Kí ni èròǹgbà yín? Ẹ fi ránṣẹ́ sórí Facebook wa, Ìṣọ̀kan Ọmọ Oòduà TV.
nǹkan kan ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ wa tó jẹ́ pé ó ń kọ̀yàn lóminú. Ilé epo ó ti wá di ibi tí a ti ń rí owó gbà tó dẹ̀ jẹ́ pé àwọn á ní dandan ATM ní kẹ́ ẹ lò, ṣùgbọ́n tó wáyé pé 1,000 epo 1,000 láti 1,000 lọ ẹ lo ATM tó bá kéré sí ẹgbẹ̀rún kan ẹ fi náírà sanwó. Níbẹ̀ náà àwọn kan gbìyànjú láti ran àwọn èèyàn lọ́wọ́ nípasẹ̀ pé wọ́n á fowó díẹ̀ lé láì jẹ́ kán rí owó gbà ń bẹ̀. ọ̀rọ̀ tó ń lọ lẹ́tọ̀, ètò lọ̀rọ̀ tó ń lọ, trending news la pé nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri. láàrin òpin ọ̀sẹ̀ náà la gbọ́ pé àwọn adigunjalè wọ́n wọlé àwọn èèyàn wọ́n sì ń gba owó lọ́wọ́ wọn nípasẹ̀ pé àwọn náà gbé ẹ̀rọ tí ń gba owó ìyẹn POS dání tán dẹ̀ máa ní ẹ mú ATM wá iyekíye tó bá wà ń bẹ̀ ẹ bẹ̀rẹ̀ sí sọ pin nọ́mbà yín. bó làwọn agbófinró wa wà, kí ni wọ́n ń ṣe? bí oṣù méjì sẹ́yìn ó ṣẹlẹ̀ níbì kan dáadáa tí mo mọ̀. láàárín wákàtí mẹ́fà tí àwọn alọ́kólóyìnkígbe yìí tán fi ṣiṣẹ́ wọn, wọ́n ní ó fẹ́ lé ní mílíọ̀nù 7 náírà tí wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn. àdẹ̀wà nílùú tó lọ́ba tó níjòyè. gbogbo nǹkan báyìí ò bójúmu. àwọn tó wà ní ìgbọnnu ètò ààbò wa àti pàápàá gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé àti àwọn ìsọmọgbé wọn ẹ bá wa wá nǹkan ṣe sí i. ó dáa pé ní ọjọ́ Àlàmísì àbọ̀jọ́ Jímọ̀ ni tí n bá gbàgbé wọ́n pín mọ́tò ọ̀ṣàrà tuntun fún àwọn ọlọ́pàá wa nípínlẹ̀ Ọ̀yọ́ tó sì pọ̀ dáadáa tó kárí ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan tán fún ní mọ́tò tuntun. nǹkan kan tí mo kàn mọ̀ ni pé àwọn agbófinró tá a ní wọn ò lè kárí àwọn èèyàn láti ṣàbò wa, a gbọ́dọ̀ tàn ra wa jẹ. èyí náà ládẹ̀ máa jẹ́ kí n máa rọ àwọn ojúlá alákànfin ṣọ́rí wa kán múra kán dẹ̀ jí gìrì sí ètò ààbò wa. ààbò rárá làbò ìlú ni àgbọnnu kan ń jẹ́, ṣùgbọ́n àwa gangan ká ṣàbò ara wa. àwọn kùdìẹ̀kudiẹ tó wà ń bẹ̀ kò ju pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí wàhálà bá rúgbó báyìí, gbogbo àwọn géètì tí àwọn ẹ́stéètì kọ̀ọ̀kan àbí close kọ̀ọ̀kan tán máa ń tì, àwọn ọlọ́dẹ wọn gbà míì wọ́n á ti mẹ́yà nígbà tán bá ti gbọ́ pé àwọn àtìláwí dé. ṣùgbọ́n kì í ṣe nǹkan dùnnú torí ẹni tí ò lówó lọ́wọ́, tí ò lówó ní báńkì, tí àwọn alọ́kólóyìnkígbe bá ń lé, nǹkan tó máa ń fojú wọn rí ìdá. ọwọ́ tá a dẹ̀ wà yìí náà a lè gbówó rìn mọ́, orúkọ ẹnìkan ní jẹ́ bẹ́ẹ̀. bá a ṣe lè gbówó rìn náà, àwọn tó ń tún lówó lákàntì ń kọ́, kí la fẹ́ ṣe sí i. ó kọ mi lóminú, bó ṣe ń kọ wá lóminú nú ló ń kọ wá lómi òde náà. gbogbo nǹkan tá a bá ṣe ẹ jẹ́ ká fi lọ́lọ́run lọ́wọ́.
akóló ń kígbe wọn ò ní mọ̀nà ọ̀dọ̀ wa o àwọn tán lè lọ bá náà á máa rọ̀ wọ́n náà ni pé Ọlọ́run á tù wọ́n nínú. lórí ọ̀rọ̀ owó iná máa tún padà sí tó jẹ́ pé àwọn ilé ìwòsàn wọn láwọn ò gba kán máa fowó ránṣẹ́ lórí ayélujára káàṣì ni wọ́n á tún ní kán mú wá. ká dẹ̀ rántí pé owó àtijọ́ yìí náà ní báǹkì ń kólẹ̀ àtúnkówó náà dé ilé ìwòsàn láwọn ò gbà kí ni ká ti wá ṣe. ọ̀rọ̀ yìí ó sọ sí ni ó buyọ̀ sí ẹ̀mí máa ń lọ ẹ̀mí ń lọ o. ṣèjọba yìí ṣé wọ́n á rí èèyàn ṣàkóso lórí iṣẹ́ tí ó bá ń lọ báyìí ó lè díẹ̀ o. ó yá àwọn gómìnà mẹ́wàá wọ́n tún láwọn fẹ́ tàtàkùrọ̀ lọ sílé ẹjọ́ láti fòfin de gómìnà báǹkì àgbà Godwin Emefiele àti Malami tó jẹ́ olùdarí ètò òfin bóyá tán bá fún wọn láṣẹ òfin tán máa gbé kalẹ̀ lọ́la àbí ìdá tán máa gbé kalẹ̀ lọ́la báyìí báwo ló ṣe máa rí. ṣé àwọn gómìnà mẹ́wẹ̀ẹ̀wá yìí ṣé wọ́n á jẹ́rí nǹkan kan tó ń bà mí nínú jẹ́ kò kọ̀ ju pé ní ìgbà táwọn ọmọ wa wà nílé fún ìdí oṣù mẹ́sàn-án oṣù mẹ́jọ ni àwọn gómìnà yìí wọn ò sowọ́pọ̀ rárá o wọn ò fohùn ṣọ̀kan láti rí i pé àwọn pèjọba àpapọ̀ lẹ́jọ́ kóńkó jábele kálukú ṣe tiẹ̀ òun náà ń ṣe ṣùgbọ́n ní ìsìn ó dàbí ọ̀rọ̀ òṣèlú ṣùgbọ́n ó tún fẹ́ ran àwọn aráàlú lọ́wọ́ ní agbọ̀nbì kan. ṣé ìdájọ́ ọ̀la ṣé yóò dá Malami lọ́wọ́ kọ́ ṣé yóò dá Godwin Emefiele lọ́wọ́ kọ́ ẹ jẹ́ ká fọwọ́ lẹ́rán ká máa wí tó máa já sí. ṣùgbọ́n màmá rọ gbogbo àwọn ọmọ LP gbogbo àwọn ọmọ LP màmá rọ gbogbo àwọn ọmọ LP kan ṣe jẹ́jẹ́ kan sì mẹ̀dọ̀ ìhẹ̀hónú hàn tó fẹ́ fi hàn káàkiri INEC offices ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan kan sọ̀wé agbẹjẹmọ́wọ́ torí pé kán rò dáadáa kan tó dáwọ́lé o àwọn ọmọ gàfé kán má padà gbà lọ́wọ́ wọn kán bá gbà á ìlú ò ní fararọ o ká má tún wá sọ̀rọ̀ ẹ̀ ń sàṣẹ́lẹ̀ kejì láti bẹ̀ lọ. My take on the Labour Party's decisions to go round to protest peacefully around the state capitals of around the state capital and enrouting the INEC offices in each state, will it not boil down to another Burara or another protest that would be hijacked by the miscreants, and this might eventually lead to another chaos, probably in line with the NSAS experience? I'm only employing the youth to take a stand on it, which is abstain from violence. We are only preaching the gospel of peace for our youth not to be used by politicians, and for us to have a good nation takes a good leader.
we might be looking at it that administration has failed us, but we have to do it wisely so that we won't regret any actions that will be taken or that have been taken before. We have to learn from the past mistakes at this point. On the content of court, that the 10 governors are approaching the Supreme Court for against the CJN, Abubakar Malami, and the governor of Central Bank, Godwin Emefiele, not forgetting the president himself, who has kept mute on the ruling of the Supreme Court that the old Naira note is a legal tender till the 31st of December 2023. I think with what the CNC has probably done to his body language, it doesn't speak well. The rule of law must be taken to heart and must be exhibited. I could remember, like I said in my intro, that Andoaka was one time the CJ. Onogorua was one time a CJN in Nigeria, and they yielded to all court rulings against the federal government of Nigeria, even at the days of the military rulers. But in this case, we have a civilian president. Actually, he was once a major general who retired voluntarily, and at the same time, he has seen it all. Even this is the 7th year and almost 8 months in the saddle of events. Why is the CNC not obeying court orders? Why is the CNC not obeying court orders? It's another talk for another day. It is unpleasant. News broke over the weekend. The armed robbers were on rampage in Ibadan, and the cause of it, they were with POS, taking money voluntarily. Is it voluntarily or coerced? It's not voluntarily. You have to give your, if you are part of them, you just have to give at that point your ATM, even giving your PIN number, so that they will be able to take the money in their account, which the citizens sweat for. It wasn't pleasant with some people. They were caught in this act. It was so painful. But the question is, what were the security doing? Even to some extent, excuses upon excuses. They might say, my personal opinion, it has happened, at least I've witnessed 1 or 2, where they said there is no fuel. They said they don't have, is it spare tire, or their tires are not good, so they cannot come to the rescue of the victims. And on Thursday or Friday, if I'm not mistaken, last week, the Oyo State Governor, Engineer Seyi Makinde, gave out a brand new Hilux vehicle to the Nigerian police of Oyo State in each local government where they were paraded. And it was more or less like we just have to get it right on security matters. Is it for the forthcoming gubernatorial election or for the masses at this point? Not forgetting that the number of policemen per citizen is 1 to 20. Would that one be enough for the state? When we will legalize, authorize for us to have the state police? The present bunch of security personnel agencies, they are doing their best, but their best has not been good enough for the masses. We must be sincere to ourselves.
were saying cashless policy, and armed robbers are using their own POS to take money forcefully from the public while they ought to be sleeping. They were disturbed. They were put in agony. And may I ask, how would they cash that money through that machine, through the banks? Some states are having human faces now with their citizens. Lagos State, over the weekend, released impound vehicles which had minor offenses so as to save their faces. Is it for the forthcoming gubernatorial elections? Your guess is good as mine. Likewise, Borno State, Ogun State, and Ondo State decided to pay the pension arrears of retirees. What they ought to have done before now. Why? Why? I know posterity will judge us all. Can the governors and Mr. President beat their chest that what they are doing is the best they can offer to the citizens of this nation and to their respective states? Pẹ̀lú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, ṣé ààrẹ orílẹ̀-èdè wa bàbá wa Buhari àti gbogbo àwọn gómìnà ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n lè fọwọ́ gbáyà kan sọ pé bó ṣe dáa káwọn ṣèjọba làwọn ń ṣe yìí? Kò síná o, ọ̀nà tó dáa kò sí. Gbogbo èèyàn ló ń gbẹ́ bọ́ọ̀wù sínú ilé ara ẹ̀. Ayé àtijọ́ ni pé tá a bá ń ti skul bọ̀, ibi tá a bá ti fẹ́ mu mi, pọ́ǹpù á ti wà níwájú ilé àwọn èèyàn. Tá a bá ti gbẹ́nu sí i, a máa fa omi lọ ni. Ní ìsìn, àwọn ọmọ get inside tá a bí tán bá rí i pé ṣáwà yọ, ìyẹn ló tẹ́ ọ̀tá bá mú wọn lọ. Bàbá ní ṣíṣe, wọ́n á lójú ń rọ̀. Gbogbo nǹkan yìí òun la ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó dẹ̀ wá jẹ́ pé nísìn ó ti di nǹkan tí à ń wò gẹ́gẹ́ bíi pé ṣé bá ṣe máa bá lọ rèé? Ṣé bá ṣe máa bá lọ rèé? Ìlú Nàìjíríà tó ń ṣàn fún wàrà àti oyin. Tọmọ Nàìjíríà, ọmọ ẹlẹ́ran, kò mà wá rí egun jẹ mọ́. Ọmọ alápatà kò rí egun jẹ mọ́sẹ̀. Kí ló dé? Ṣé àṣìyàn ni? Àbí àwọn tó ń tukọ̀ wa wọ́n kọ̀ ọ̀rọ̀ kan pé bámúbámú ni mo yó, mi mọ̀ pé bí pọmọ ẹnìkọ̀ọ̀kan, tàbí kò yé wọn rárá pẹ̀lú nǹkan tó wà ńlẹ̀? Ẹ jẹ́ àgbéwò, ṣé kò yé wọn ni? Àbí àwọn kàn ọ̀rọ̀ kan pé nǹkan tó bá ti wù àwọn làwọn máa ṣe, pé agbára lọ́wọ́ àwọn lénìí, kán dẹ̀ máa ro kàn pé tó bá dọ̀la wọn ò ní sí ńbẹ̀ mọ́ o. Ṣùgbọ́n kan tí mo mọ̀ ni pé Ọlọ́run tó fìyàn sípò, òun náà ló máa yọ̀yọ̀ nípò. Gbogbo ipòkípò tá a bá wà, ẹ jẹ́ ká ṣe dáadáa o, torí pé onílárí ẹ̀dá kan ò mọ̀lá o.
getting money. kí n máa fi dáná dúró wípé ọjọ́ 18 la dìbò yan àwọn gómìnà wa àti àwọn aṣojú-ṣòfin ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan. ṣé ẹ ní káàdì ìdìbò yín lọ́wọ́ èyí tá à ń pè ní PVC? ẹ jọ̀ọ́ ẹ jáde ẹ túyáyá ẹ túyàyà àwọn tẹ́ ẹ fẹ́ dìbò fún, tẹ́ ẹ ti mọ̀ wọ́n tọkàntọkàn, tẹ́ ẹ mọ̀ wọ́n délédélé, tẹ́ ẹ mọ ẹyẹ tó ṣu wọ́n, tẹ́ ẹ sì mọ nǹkan ipa tó ti ń gbé ṣe láwùjọ. ẹ fi ọwọ́ yín ẹ fi tẹ̀ka kẹ́ ẹ fi sọ̀rọ̀, kẹ́ ẹ dẹ̀ dí gẹ́gẹ́ bí ìfẹ́ inú yín. ẹ má tàbò ẹ má ràbò, bó tiẹ̀ jẹ́ pé àwọn olóṣèlú wa wọ́n ti mú kí là ń pè èyí tá à ń pè ní pé àròwó ná tàbí wọ́n sọ wá di akúrẹ̀tẹ̀ tó jẹ́ pé bọ́n bá fún èèyàn kan ní 1000 ní ìsìn bíi 100,000 lórí. èmi náà ní mo rí náà bó ṣe rí ní ọjọ́ àlàmísì tí mo fẹ́ kúrò ní ọ́fíìsì jáde kí n tó rí 100 naira ó dọlọ́run ò rọmẹ. ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, àwọn èèyàn tó ń tukọ̀ lé wa lórí, àwa náà la yàn wọ́n síbẹ̀, ara wa náà ti jáde. ṣé wọ́n ti léèrè jáde àbípò tí wọ́n wà yẹn náà ló wá sọ wọ́n di ẹ̀ǹtà lè bá sọ̀rọ̀ àbẹ̀ ẹ̀ǹtà lè rí àbẹ̀ ẹ̀ǹtì ò lè ṣe dáadáa mọ́? ẹlòmíín nínú wọn náà wọ́n ń ṣe dáadáa, ṣùgbọ́n láti débẹ̀ ṣé ipò yẹn ló yí wọn lọ́kàn padà ní àbáwọn gangan nọ́kọ̀ọ̀rọ̀ kan pé jẹ́ ń dínbọ́ bí ọmọlúàbí, pé tán bá lè fi ìbò gbé mi débẹ̀ máa padà fi ojú wọn rí màbò. ó ní màmá fi máa tàdápínsẹ̀ pẹ̀lú yín pé ìbò ọjọ́ 18 oṣù kẹta yìí ẹrù òre o. tẹ́ ẹ bá ta ìbò yín ẹ̀tọ́jọ́ ọ̀la yín. ọdún 4 ni ṣé bá tún ṣe máa bá lọ rèé, ó kù sẹ́mi àti yín lọ́wọ́. It's on this note I'll be drawing the curtain for the trending news this morning and telling you that you need to go all out on Saturday 18th of March 2023 to cast your vote as your civic duty. You have no other country than Nigeria. Just go all out, cast your vote and do the needful. Let your conscience be clear on who you will be casting your vote for. And if our votes eventually count and the person that we decide to put in governance eventually gets there, let's make them to be accountable for all what they've done. I remain yours sincerely, Ayodeji Olalekan Olorokun, saying till we come next time, have a wonderful new week. Olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín ló ń kí yín pé òní ọjọ́ ajé àràjẹ jẹun. ọ̀sẹ̀ yìí náà á dẹ̀ sàn wá sówó, á sàn wá sánmọ́, á sàn wá sí àìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀. Ẹ jẹ́ kí gbogbo wa ní lọ́kàn pé ṣe dáadáa, torí dáadáa tó o bá ṣe lénìí ó ń dúró dè ẹ́ lọ́la. Ayọ̀dèjì Ọlálékan Olórúkọ ni mò ń jẹ́. Ó dàbọ̀.